and soul. Wells Radio, we keep it whole. Your preferred wholesome radio, the number one family radio in Ibadan. Wells Radio, we keep it whole. We keep it whole. We keep it whole. Wells Radio, we keep it whole. We keep it whole. Family friendly, truth we bring. In every moment, hear the joy we sing. Voices that lift, shows that shine. Wells Radio, always on time. Wells Radio. Wells Radio. Wells Radio, 89.3 FM, your preferred wholesome radio. The time is 8 p.m. from Wells Radio, 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga gbọ́nmágbẹ́ 89.3 FM, gẹ́gẹ́ ní aago mẹ́jọ alẹ́ lù. The news on Wells Radio, 89.3 FM. Hello and good evening. Here is the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel Ojo. First, the headlines. Federal government assures willing Nigerians of full evacuation from South Africa. Governor restates support for state police to tackle insecurity. Oyo State Governor approves contributory pension scheme for Oyo workers. NAFDAC warns against drug misuse, self-medication. Those are the headlines. Now the news in detail. The federal government has assured Nigerians living in South Africa that all citizens who have indicated willingness to return home amid the ongoing anti-migrant attacks in the country will be evacuated before the 30th of June 2026 deadline. The assurance was given by the Minister of Foreign Affairs Ambassador Bianca Odumegu Ojukwu in a press statement issued today and signed by the Special Assistant on Communication and New Media, Magnus Eze. Odumegu Ojukwu revealed that Tinubu's administration remains committed to the safety and welfare of Nigerians abroad. She added that no citizen who has expressed interest in returning from South Africa will be left behind. She disclosed that about 1,000 Nigerians had registered for evacuation, noting that arrangements were being concluded to bring home the remaining citizens before the deadline. The federal government has reaffirmed its commitment to sustain engagement with stakeholders to address concerns related to security, social welfare, education, youth development, and economic empowerment nationwide. The Secretary to the Government of the Federation, Senator George Akume, gave the assurance while addressing the National Executive Council NEC meeting of the Christian Association of Nigeria CAN held over 2 days, yesterday and today. Akume stated that President Tinubu's administration recognizes legitimate concerns of Christians and other Nigerians regarding safety, equal opportunities, freedom of worship, access to justice, and participation in national development. In a public notice issued today by his special advisor on media and publicity, Akume explained that the government remains committed to strengthening institutions that promote fundamental rights, uphold the rule of law, and promote social inclusion.
The Nigeria Governors Forum (NGF) has reaffirmed its support for key national issues, including the establishment of state police, the National Solar Supergrid Initiative, and agricultural development programs aimed at improving security, food production, and citizens' welfare. Ogun State Governor Prince Dakwa Abiodun disclosed this today while presenting the communique issued at the end of the forum's second meeting of 2026 held in Abuja. According to him, the communique was signed by the NGF chairman Abdurrahman Abdurazak. The governors noted that the reforms are critical to addressing Nigeria's worsening security challenges and driving sustainable economic growth. According to the forum, insecurity driven by Boko Haram, armed banditry, and other criminal groups has persisted over 2 decades, particularly in northern Nigeria, leading to thousands of deaths and widespread displacement. It noted that the threat has also expanded to some part of the south. The governors reaffirmed their commitment to power sector reforms and stronger collaboration with the federal government and development partners to improve infrastructure, social services, and economic opportunities nationwide. And now, still on the national news tonight on Wells Radio 89.3 FM. The chairman of the Oyo State Pensions Board, Tunji Adekunle, has announced that the state governor, Engineer Seyi Makinde, approved immediate commencement of the contributory pension scheme in the state. This was conveyed in a news release issued today by the Commissioner of Information, Dotun Oyelade, and made available to newsmen in Ibadan, the capital of Oyo State. He explained that the pension contribution rate would be 12% from the employer, Oyo State government, and 8% from the employee, in line with the approved contributory structure in the state. Oyelade added that the state government would ensure the immediate payment of accrued benefit to all affected employees upon the commencement of the scheme. He therefore directed all ministries, departments, and agencies to forward a comprehensive list of employees recruited into the Oyo State Civil Public Service from January 1st, 2025, and also provide requested information and relevant documents to be submitted to the board on or before the 22nd of June, 2026. And still in Oyo State, the Oyo State House of Assembly has opted against holding elaborate activities to commemorate the 3rd anniversary, citing prevailing security challenges in some parts of the state, particularly within the Okiogun and Ogbomoso zones. The lawmaker has disclosed that instead of celebrating, the House used the occasion to review its performance over the past 3 years and assess its contributions to democratic governance, acceptability, and service delivery. The decision was reviewed by the Speaker of the House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, during plenary yesterday. According to him, the Assembly considered it more appropriate to demonstrate solidarity with communities affected by recent security incidents and to focus attention on governance and legislative responsibilities. Now to health-related matters in the nation. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has stressed the urgent need for the rational use of medicines as a key strategy for improving patient safety and strengthening public health outcomes in Nigeria. Speaking at a sensitization program held in Lagos, the Director of Pharmacovigilance at NAFDAC, Uchenna Elemua, who represented Director General Professor Mojisola Adeyeye, warned the misuse of medicines poses serious health risk. Elumua noted that irrational use of medicines remains a global public health challenge,
citing practices including self-medication, antibiotics abuse, incorrect dosing, and the use of counterfeit drugs as major concerns. She highlighted antimicrobial resistance as one of the grievous consequences of irrational medicine use. Elumo urged healthcare professionals and members of the public to actively report adverse drug reactions, noting that a single adverse drug reaction report can save thousands of lives. And now to security. Retired military officers and associate of late Major General Rabi Abubakar retired have called for comprehensive reforms of Nigeria's security architecture following the retired general's death after he was abducted by bandits in Katsina State. The appeal was made today at a press conference in Kaduna by retired Brigadier General Ismail Abdullahi, who spoke on behalf of the late officer's colleagues, friends, and associates. Other prominent attendees included Brigadier General Abubakar Abdul Qadri, retired, Brigadier General M.I. Tiska, retired, Air Commodore Yusuf Anas, retired, Ambassador Ibrahim Osman Gafia, and Ambassador Hamid Mohammed Musarwa. And with that, we have come to the end of the national news for tonight. Before we end the news, here are the highlights. Federal government assured Nigerians living in South Africa that all citizens who have indicated willingness to return home amid the ongoing anti-migrant attacks in the country will be evacuated before the 30th of June deadline. Nigeria Governors Forum reaffirmed its support for key national reforms, including the establishment of state police, the National Solar Supergrid Initiative, and agricultural development programs aimed at improving security, food production, and citizens' welfare. Chairman of the Oyo State Pensions Board, Tunji Adekunle, announced that the state governor, Engineer Seyi Makinde, approved immediate commencement of the contributory pension scheme in the state. In health, National Agency for Food and Drug Administration and Control stressed the urgent need for the national use of medicines as a key strategy for improving patient safety and strengthening public health outcomes in Nigeria. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Folorunso Alakija once said, "Thinking opens the door to our minds and make us receptive to the very idea of broadening our horizons and learning new things." Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. Listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000, 0916 893 2000 for any eyewitness account. Before we go tonight, due to scheduled technical maintenance, your darling station, Wells Radio 89.3 FM, will be off air from 9 p.m. tonight, 18th June 2026, while broadcast resumes again tomorrow morning by 5 a.m., Friday, the 19th June 2026. We want to thank you for your attention and thank you for your understanding. I am Ayo Emmanuel Ojo. Thank you for joining us on the National News for tonight. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to.
ẹ káalẹ́ o wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn ilé wa tó ń dé sétí gbọ̀yìn lálẹ́ tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ̀ Wales Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóyèdè lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde ìgbáradì rẹ̀ láti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣetán láti kú nílẹ̀ South Africa. Àwọn gómìnà nílẹ̀ yìí ṣe àtẹnumọ́ àtìlẹ́yìn wọn fún ètò ọlọ́pàá ìpínlẹ̀ láti gbógun ti ìgbésùmọ̀mí nílẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bọwọ́ lu ètò owó ìfẹ̀yìntì mọ̀dámọ̀dá fáwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ NAFDAC lágbo ìkìlọ̀ sí ti àwọn èèyàn lórí àṣìlò àwọn egbòogi àti àwọn oògùn àti mímọ́ lo oògùn láì ní àṣẹ látọ̀dọ̀ onímọ̀ elétò ìlera. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni a ti sọ̀rọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní ilẹ̀ South Africa eléyìí tí a pé wọ́n ṣe tán tí wọ́n sì ti fi ìfẹ́ inú wọn láti kúrò nílẹ̀ ọ̀hún padà sórílẹ̀-èdè bàbá wọn látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù eléyìí tó ń wáyé lórílẹ̀-èdè náà ni wọ́n ṣe tán láti lọ rè kó wálé kó tó di 30 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ọ̀rọ̀ ìdánilójú yìí ló wá látọwọ́ ẹni tí ṣe mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè aṣojú ní Abianca Odumegwu-Ojukwu nínú àtẹ̀jáde oníròyìn tí wọ́n síta lónìí eléyìí tí wọ́n sì tẹ ọwọ́ bọ̀ látọwọ́ ẹni tí ṣe olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ Magnus Eze. Odumegwu-Ojukwu ló ṣiṣẹ́ lójú ọ̀rọ̀ pé ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu òní ó wà ní ìfarajìn sí ìdáàbòbò àti ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ lókè ìta. Ó ṣe àfikún rẹ̀ wípé kò sí ọmọ orílẹ̀-èdè yìí eléyìí tí ó bá fi ìfẹ́ hàn láti padà kúrò nílẹ̀ South Africa tí àwọn yóò fi sílẹ̀ sí orílẹ̀-èdè náà. Ó sọ̀rọ̀ sọ̀wọ́ ìwájú wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí 1000 kan òníyàn ti forúkọ sílẹ̀ wípé àwọn ṣetán o láti kúrò lórílẹ̀-èdè South Africa nígbà tí wọ́n sì ṣàlàyé wípé gbogbo ìgbésẹ̀ òníyàn pé wọ́n ti ń fẹnu ẹ̀ kò báyìí láti kó wọn wálé láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Bákan náà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìfarajìn rẹ̀ múlẹ̀ láti ṣe ètò ìbáraẹnisọ̀rọ̀ pẹ̀lú àwọn ìkàn eléyìí tó rọ̀ kàn lórí ọ̀rọ̀ ètò ààbò ètò ìgbáyégbádùn alálàáfíà tó ń ti ẹ̀kọ́ àti ìdàgbàsókè àwọn ọ̀dọ́ tó fi mọ́ ètò ìròyìn lágbára fètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí aṣòfin George Akume òun ló sọ̀rọ̀ ìdánilójú yìí ní lásìkò tó ń bá àwọn ìgbìmọ̀ aláṣẹ sọ̀rọ̀ pàápàá jùlọ tó jẹ́ ti àwọn ọmọlẹ́yìn Kristi orílẹ̀‐èdè Nàìjíríà CAN níbi tí wọ́n ti ṣe ètò àwọn kan tán ṣe lánàá àti lónìí òde yìí. Akume ṣàlàyé wípé ààrẹ Bọ́lá Tinubu ó ní ìṣèjọba rẹ̀ ló ṣe ìdámọ̀ sí ìrẹsẹ̀walẹ̀ àwọn ìkànnì náà ọmọ lẹ́yìn Kristi àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan látàrí ọ̀rọ̀ ètò ààbò àǹfààní alájùmọ̀jọ ni oore ọ̀fẹ́ tó ń ti òmìnira láti jọ́sìn tó ń ti ààyè sí ètò ìdájọ́ tó dúró re tó fi mọ́ ìkópa nínú àwọn iṣẹ́ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tán síta lónìí látọ̀ọ́ ẹni tí ṣe olùbádámọ̀ràn pàtàkì rẹ̀ sórí ọ̀rọ̀ ìròyìn Akume ṣàlàyé wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ìfarajìn láti rí wípé gbogbo àwọn tó jẹ́ orílẹ̀-èdè àti ẹ̀ka gbogbo òní pé wọ́n rí pé wọ́n dáàbò bo ẹ̀tọ́ wọn àti láti gbé ètò òfin ró ó sì lè mú kí ìgbélárugẹ àwọn nǹkan àwùjọ kó lè láǹfààní àti rẹ́sẹ̀ walẹ̀ fún kó wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ní a ti tún fi àtìlẹ́yìn wọn hàn fún àtúnṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ètò òpó agbára ìtànsán òòrùn àti àwọn ètò ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ fún ìmúdágbẹ̀ ètò ààbò nílẹ̀ yìí tó fi mọ́ ìpèsè oúnjẹ àti àlàáfíà àwọn aráàlú. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló sọ èyí di mímọ̀ lónìí nígbà tó ń ṣàfihàn àkọsílẹ̀ ìpinnu tí wọ́n gbé jáde lẹ́yìn ìpàdé kejì ẹgbẹ́ àwọn gómìnà fọdún 2026 eléyìí tí a fi wáyé nílùú Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde àti ọ̀rọ̀ tó sọ eléyìí tí wọ́n tọwọ́ bọ̀ látọwọ́ ẹni tí ṣe alága ẹgbẹ́ náà Abdulrahman Abdulrazak tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara. Àwọn gómìnà ọ̀hún ni a jẹ́ kó di mímọ̀ pé àwọn ètò àtúnṣe náà wọn ló ṣe pàtàkì láti yanjú gbogbo àwọn ìṣòro tó dé bá ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ó sì tún wà
fún ètò ìmú ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà kó lè láǹfààní àti dàgbà sí i. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti sọ, wọ́n ní ọ̀rọ̀ ètò ààbò tó ń de àdẹnukọlẹ̀ eléyìí tó wá látọwọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí bíi ikọ̀ Boko Haram, àwọn adìhámọ́ra àti àwọn ẹgbẹ́ míì eléyìí tí ń wọ̀ ọ̀daràn. Wọ́n ní pé wọ́n ní ó ti wà nílẹ̀ yìí láti bí 20 ọdún tó ti ń lọ, eléyìí tí ó sì rẹ́sẹ̀ walẹ̀ ní apá òkè ọya orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó sì ti wá ṣokùnfà ikú ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn àti mímọ́ sánlé fún àwọn èèyàn kúrò níbi tí wọ́n pé kò sí ètò ààbò, eléyìí tó sì ti wá di ìdúnkòokò fún àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti bó ṣe ń fẹ́ jùlọ sí apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn gómìnà fìdí ìfarajìn wọn múlẹ̀ sí ẹ̀ka ètò agbára láti ṣe àtúnṣe sí àti láti mú kí àjọṣepọ̀ kó wà láàrin àwọn àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún ìdàgbàsókè tó tọ́ àti eléyìí tó yẹ lórílẹ̀-èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé ìròyìn ti gbé jáde bí wọ́n ti fọwọ́ sí ìbẹ̀rẹ̀ ètò ìfẹ̀yìntì mọ̀dámọ̀dá eléyìí tí a mọ̀ sí contributory pension scheme, eléyìí tí wọ́n ní yóò bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí alága ètò ìfẹ̀yìntì fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Túnjí Adékúnlé bí ó ṣe kéde rẹ̀, èyí ló sì wà nínú àtẹ̀jáde ìròyìn kan tí kọmíṣánná fọ́nrọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Dọ̀tun Oyèládé gbé jáde lónìí, eléyìí tí wọ́n sì fi ránṣẹ́ sáwọn akọ̀ròyìn nílùú Ìbàdàn ti ṣòlúlò ìpínlẹ̀ Ọ̀yọ́. Oyèládé ṣàlàyé pé ìdàpọ̀ owó ìfẹ̀yìntì yóò jẹ́ ìdá 12 nínú 100 látọ̀dọ̀ agbanisíṣẹ́ iyùn èyí tí ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìdá 8 nínú 100 látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ gbogbo, gẹ́gẹ́ bí ètò tí wọ́n ti tò lẹ́sẹẹsẹ tí ìjọba sì ti fọwọ́ sí láti bẹ̀rẹ̀ lẹ́yẹ òsọ̀ka. Ó tún fi kún pé ìjọba ìpínlẹ̀ náà òní yóò rí dájú pé gbogbo àwọn òṣìṣẹ́ tí ètò náà kàn òní wọ́n gba gbogbo àwọn àǹfààní tí wọ́n ti kó jọ tẹ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ètò náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Nítorí náà ó pàṣẹ fún gbogbo àwọn ẹ̀ka ìjọba, àwọn ilé-iṣẹ́ àti àwọn àjọ tó jẹ́ ti ìjọba ìyún MDs láti fi àlàyé kíkún àwọn òṣìṣẹ́ tí wọ́n gbà sí iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ látọjọ́ 1 oṣù kìíní ọdún 2025 ránṣẹ́ sí ìgbìmọ̀ ètò ìfẹ̀yìntì náà, tó sì tún ní kí wọ́n fi àlàyé àti àwọn ìwé àṣẹ tó tó àti eléyìí tó yẹ ránṣẹ́ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ náà títí ọjọ́ Ajé ọjọ́ 22 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pinnu láti má ṣe ṣe ètò ayẹyẹ ńlá láti lè ṣàmì ọdún kẹta ìṣàkóso iṣẹ́ rẹ̀ látàrí àwọn ìṣòro ètò ààbò eléyìí tó ń dojúkọ àwọn apá ibì kọ̀ọ̀kan ní inú ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ní agbègbè Òkè Ògùn àti Ògbómọ̀ṣọ́. Àwọn aṣòfin náà ṣàlàyé pé dípò kí wọ́n ṣe ayẹyẹ, àwọn yóò lo àkókò náà láti ṣe àgbéyẹ̀wò iṣẹ́ tí ilé ìgbìmọ̀ náà ti ṣe láàrin ọdún 3 sẹ́yìn àti láti ṣe àyẹ̀wò lórí ìkópa wọn sí ìjọba àwarawa, àkóyawọ́, ìmúṣẹ ojúṣe ìjọba àti pípèsè iṣẹ́ fún àwọn ará ìlú. Ìkéde yìí ló jáde láti ẹni tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Right Honourable Adébò Ògúndòyìn lásìkò ìjókòó eléyìí tó wáyé lánàá òde yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ilé ìgbìmọ̀ náà gbà pé yóò yẹ kí wọ́n fi ìmọ̀lára ìṣẹ̀lẹ̀ hàn pẹ̀lú àwọn agbègbè tí àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù ètò ààbò ṣẹlẹ̀ sí dípò ṣíṣe ayẹyẹ, àti pé ó jẹ́ ọ̀nà láti dojúkọ ètò ìṣèjọba àti ojúṣe aṣòfin kí wọ́n sì lè tẹ̀síwájú nínú ojúṣe wọn sí ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣàmójútó àti ìṣàkóso oúnjẹ tó àǹtí oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà NAFDAC òní á ti sọ̀rọ̀ pàtàkì lórí èrèdí eléyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe máa ń lo àwọn oògùn eléyìí tí wọ́n ní ó sì ṣe pàtàkì kí wọ́n mọ ewu tó wà nínú lílo oògùn lọ́nà àbádè, pàápàá jùlọ àwọn àbájáde tó máa ń tẹ̀yìn mímọ lo àwọn oògùn kọ̀ọ̀kan jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìlanilọ́yẹ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Èkó, ẹni tí ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò tó ní ṣe pẹ̀lú àwọn ìfimọ́fúnlẹ̀ fún àwọn ọ̀rọ̀ oògùn ní iléeṣẹ́ àjọ NAFDAC, Uchenna Elemuwa, ẹni tó ṣojú ọ̀gá àgbà fún àjọ náà, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyẹ ló lágbo ìkìlọ̀ lórí ìgbésẹ̀ mímọ́ ṣe àwọn oògùn lò eléyìí tí wọ́n ní ó ń ṣe àkóbá ńláńlá
fún àwọn ìlera àwọn ènìyàn. Ẹlẹ́mùwà ló ṣàlàyé wípé àwọn ìṣọwọ́lògùn àwọn èèyàn eléyìí tí a pè wọ́n ní wọ́n ti ní ìdúnkokò lóríṣiríṣi láwùjọ àgbáyé. Wọ́n ní a pé ó nílò kí àwọn èèyàn kan jáwọ́ nínú ìgbésẹ̀ mímọ́ lo oògùn láláìkan sí àwọn elétò ìlera tàbí mímọ́ kan lo oògùn lọ́nà tí kò tọ́ àbí kí wọ́n máa lo àlòjù rẹ̀ látàrí bí ìlera wọn ṣiṣẹ́ rí láwọn àkókò kọ̀ọ̀kan. Ẹ tẹnumọ́ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti àwọn àkùdé eléyìí tí irú àwọn ìgbésẹ̀ yìí eléyìí tó máa ṣe sí àgọ́ ara àwọn èèyàn tí a máa ń gbé irú ìgbésẹ̀ náà. Ẹlẹ́mùwà ló ti wá rọ àwọn tó jẹ́ ọ̀jìnì àti ọ̀jọ̀gbọ́n lẹ́ka ètò ìlera tó fi mọ́ àwọn aráàlú láti máa ṣe àwọn ètò tó tọ́ àti eléyìí tó yẹ nípa mímọ̀ kàn sí àwọn tó tọ́ àti àwọn tó jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ìlera fún ìgbésẹ̀ àti ìmọ̀ràn tó ti ètò àṣẹ láti lè mọ irú àwọn oògùn tí wọn yóò lò láti lè má ṣe ṣe àkóbá fún ìlera alákàlùkù wọn. Ẹgbẹ́ àwọn ọmọ ológun tó ti fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ẹgbẹ́ àwọn ọ̀gágun fẹ̀yìntì eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ lásìkò tá a wà yìí lórí bí wọ́n ti ń pè fún ìgbésẹ̀ àti àtúntò tó yẹ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ikú tó pa ọ̀kan nínú àwọn ẹgbẹ́ ọ̀yẹ́ eléyìí tí a mọ̀ sí ọ̀gágun Rabi Abubakar eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n jí gbé ní ìpínlẹ̀ Katsina. Ìrawọ́ rasẹ̀ yìí ní apíyàn ṣe lónìí lásìkò ìpàdé àwọn oníròyìn tí wọ́n ṣe ní ìlú Kaduna látọwọ́ ẹni tí í ṣe ọ̀gágun fẹ̀yìntì Brigadier General Ismaila Abdullahi ẹni tó sọ̀rọ̀ lórúkọ àwọn akẹgbẹ́ rẹ̀ àwọn ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀. Lára àwọn èèkàn eléyìí tí apíyàn wà níbi ètò náà wọ́n láti rí ọ̀gágun fẹ̀yìntì èèyàn Brigadier General Abubakar Abdulkadir, Brigadier General Emite Sga tó fi mọ́ Air Commodore Yusuf Anas, Ambassador Ibrahim Usman Gafai àti Ambassador Ahmed Mohammed Musawa. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn láti mọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ló ti fi ọ̀rọ̀ ìdánilójú ránṣẹ́ sí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbé nílẹ̀ South Africa wípé gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n bá ti fi ìfẹ́ wọn hàn láti padà sí ilé látàrí àwọn ìgbésẹ̀ ìgbójú agan ti àwọn ààrẹ nílẹ̀ South Africa ò ní wọ́n ṣetán láti kó wálé kó tó di 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí. Bákan náà ni ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà fi ìdí ìfarajìn wọn múlẹ̀ fún àwọn ètò àtúnṣe kọ̀ọ̀kan tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè yìí ìrìnlẹ̀ ìta ti rí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn nǹkan ètò agbára tó ń lo ìtànsán òòrùn àti àwọn ìgbésẹ̀ ìdàgbàsókè lágbọn ètò iṣẹ́ ọ̀gbìn láti lè kojú àwọn ètò ààbò àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ìpèsè oúnjẹ fún ìgbáyégbádùn àwọn aráàlú. Alága fún ọ̀rọ̀ ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Túnjí Adékúnlé ti kéde wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló ti bu ọwọ́ lu ìgbésẹ̀ ṣíṣe àmúlò ètò ìfẹ̀yìntì mọ̀dámọ̀dá eyín contributory pension scheme ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣàkóso àti àmójútó oúnjẹ tó ti oògùn tí àwọn èèyàn ń lò nílẹ̀ yìí ló ti ṣe àtẹnumọ́ pàtàkì àti ìgbésẹ̀ eléyìí tó wà pẹ̀lú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú bí àwọn ènìyàn ti ṣe máa ń ṣe àṣìlògùn àti mímọ́ ṣe ìtọ́jú ara wọn láìkàn sí àwọn elétò ìlera nígbà tí wọ́n tẹnumọ́ ewu àti àwọn àkùdé tó ń bẹ nínú ọ̀rọ̀ ètò náà nílẹ̀ yìí. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní ṣùgbọ́n kí a tó máa lọ ẹ má gbàgbé wípé aago 9 alẹ́ òní a ó parí gbogbo ètò iṣẹ́ fún ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM látàrí àwọn àtúnṣe kọ̀ọ̀kan eléyìí tí a fẹ́ ṣe sí àwọn ẹ̀rọ wa. Ẹ ṣé tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà ẹ sì ń ṣe fún ìfẹ́ eléyìí tẹ̀yin ọmọ Nàìjíríà ń fi hàn sí ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn tó wáyé ń lóde wa látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @WellsRadio893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @WellsRadio893 FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ àsọwọ́ ìwájú sí lójú ìpọnà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tí ẹ lè pè
tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adédàmọ́lá Olóyèdé òun ló múrè náà wá sétí gbọ̀nyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.